tó alájà tá a bá ń sọ nípa olórin nílùú Ìlọrin nílẹ̀ Yorùbá ọ̀kan ni Alhaji Jaigbade Alao. Ọ̀kan ni o. bó o lóye jẹ́sẹ̀ yìí gan bó o lóye jẹ́sẹ̀ yìí gan irú èèyàn wo ni lọ́dọ̀ tí. Èèyàn gidi ni lọ́dọ̀ tèmi o. Èèyàn gidi ni. Ń jẹ́ bàbá fún mi kò sì sí ṣòro tí mo dé bẹ́ẹ̀ tí ẹ bá mi gbọ̀n nù. Kódà ńgbà tí wọ́n ṣìkìtì bò mí òun lọ́gbà mí lélẹ̀ lọ́wọ́ wọn. tó ṣìkìtì bò yín. bóyá Èkó bóyá bàbá mi bá ń dì sí òun ló ní kí n má lọ bì kankan. Ó nílé bàbá ọmọ ìbọn ọmọ lẹ́rù kí n jòkó kò sómìmì kan tí ó mìmì. Bàbá dáadáa ni lọ́dọ̀ tèmi tó ń ṣe fún mi nù. Bàbá dáadáa ni. mẹ́ẹ̀ẹ́dógún ìgbọ́dọ̀ rẹ̀. ó ní bẹ́ẹ̀ ṣe kì wọ́n lẹ́ẹ̀kan bó lẹ ṣe kì wọ́n ná. Àlàó òkè Àlàó ọmọ dìísù bá a bá dáwẹ́ igbó àdáyébá délé bọ̀ gbàmù ọmọ gbọ́dẹ ní ìbábá sàmbéléke Àlàó bàbá Jára Àlàó bàbá Jámílù Àlàó bàbá Lárápé Àlàó bàbá Ìsá Àlàó níyàwó táì mọye. Onílọ́rùn ọjà o onílọ́rùn ọjà fún wa láwẹ́ Àlàó ọmọ awẹ́ Àlàó tó kórè wọ̀lú Ìlọrin àtòrin àtìlú ló kó wọ ìlú Ìlọrin. Àlàó àgbò Àlàó ló ní kò dí gàgà fọ́lọ́run kò dí gàgà fọ́lọ́run. ẹgbẹ̀rún kò dí gàgà fọ́lọ́run ọba. Kò dí gàgà fọ́lọ́run kò dí gàgà fọ́lọ́run ǹjẹ́ gbẹ̀rún ọwọ́ o kò dí gàgà fọ́lọ́run. Ẹlẹ́ni tó bá lè bí ẹni kọ́ mọ́ ṣiṣẹ́ mọ́ iṣẹ́ tó fogún ọdún ṣe ìṣẹ́jú kan àbọ̀ ní ó kó dà sí kànga Ọlọ́run sọ wá pẹ̀lú inú bí. Bàbá yẹn lọ́kọ ni ó tún ní gbogbo wa là ń nàgà wáyé o ẹnìkan ò mọ bí ilé ayé ti pin ọkùnrin nàgà wáyé o obìnrin ò mọ bí ilé ayé ti pin. Ó tún ní àníta lọ́jà lábòsí Ọlọ́run lọ́jà lábòsí kí lọ́jà lábòsí Ọlọ́run lọ́jà kí lọ́jà lábòsí Ọlọ́run lọ́jà lábòsí lọ. Òun náà ló wí bẹ́ẹ̀ gbogbo ni bàbá òun lóríṣiríṣi àmọ́ gbádùn rẹ̀. Alájà bàbá dáadáa ni. Alájà Yorùbá ló sọ̀rọ̀ Yorùbá pòwe ẹ mọ̀ bínú o Yorùbá ní orogún òwò ó ju orogún ilé ọkọ lọ orogún lẹ́yìn àti Aláàjì ẹ̀yin ń kọrin àwọn náà ń kọrin ẹ̀ sì kọlura yín rí. Kọlura tèmi ò dí tiẹ̀ lọ́wọ́ tí ò dí tèmi lọ́wọ́ kódà bóde bá pọ̀ ó lè pé wá lọ ó rí tiẹ̀ ń bẹ́ kò dí mi lọ́wọ́ rí o bàbá dáadáa ni o kò dí mi lọ́wọ́ rí o. wọ́n fi wọ́n jọba olórí nílùú Ìlọrin ṣé Aláàjì tiẹ̀ ṣé wọ́n tiẹ̀ kún lóòótọ́ ṣé wọ́n kójú òṣùwọ̀n láti jọba olórí nílùú Ìlọrin ṣé wọ́n kójú òṣùwọ̀n ọ̀hún. Ọkà o ọwọ́ rẹ̀ kálí okoko ọkà ọmọ yàn ọlọ́lá ó wúlò ó ní wúrìjì téèyàn ní ọkà náà ni wọ́n fi jẹ́ tí ọba ká ìbọn bá fún rẹ̀ ló pè lè jẹ́ òkúkú rè gbà ọba nínú gbogbo àwọn onídàdàkú àdá ìwọ ni kíní yìí tọ́ sí. Wọ́n pọ̀ ńgbà náà Àrẹ̀mú Òṣé ń bẹ nígbà náà Odò láyé ń bẹ láyé nígbà náà Ajámọ̀gbá ń bẹ láyé nígbà náà Arídìí Ògo ń bẹ láyé nígbà náà gbogbo wọn ń bẹ Ọlárewájú ń bẹ nígbà náà ṣùgbọ́n wọ́n ní ìwọ lọ kájú òṣùwọ̀n rẹ̀ máa lè jẹ́ Sàlẹ̀ Àbàtà ń bẹ ńgbà náà ṣùgbọ́n òun lọ kájú òṣùwọ̀n ẹ̀ tí wọ́n fi jẹ́ òun lọ tẹ́rù wá gbé ó sì gbé kọ̀wọ́lẹ̀. Alájà Jaigbade ò sí mọ́ ta ló tún ká ń lọrin báyìí ta ló ká ń lọrin. Ẹni ọba tó wù wọ́n ni sọ ma pé obìnrin lèmi bẹ́ẹ̀ni n yéé sì solùfẹ́ jẹ n yéé sì solùyàn bá ẹgbẹ́ olórin lèmi yìí tí wọ́n bá jẹ náà ni wọ́n tẹ̀lé àmọ́ gbogbo àwọn dàda kú àdá pátápátá èmi yẹn ẹgbẹ́ wọn ẹni wọ́n bá wò ó jẹ èyí tó ń jẹ́ yẹn ẹgbẹ́ lọ ni. Ní báyìí. Ebi àṣàna sàárẹ̀ nìyẹn ẹgbẹ́ tẹ́lẹ̀ ńgbà òkú wọn fi ní jẹ́. Bẹ́ẹ̀ni náà bá dàgbà bàbá rẹ̀ nísìn wọ́n fi ẹlòmíì jẹ́ àṣàna nìyẹn ẹgbẹ́ Jaigbade tẹ́lẹ̀ àṣàna sàárẹ̀ yín. Bó ti rí nù. Ìyá bó ṣe á rí ọ̀ ẹ̀ kí ni gbogbo olórin Kwara ó para látara Jaigbade tí ò sí mọ́ kí lè ẹ́ para nù pé Jaigbade ò sí mọ́ báyìí. Jaigbade ò sí mọ́. Èmi bí ẹnìkan èmi mọ̀ ẹ́ láàyè ara mi dé. Torí ibi tí mo bá gbọ́ tí ń ṣeré tí mo bá mọ̀ kàdà débẹ̀ àpò mi ò wá ní yóò ní tòkó ni yóò sì náwó owó sí mi.
èmi ọmọ tara yòókù o àmẹ́mi mọ tèmi o torí kí n kílì ara tèmi. èèyàn dáadáa ni wọ́n. nígbà tí onílù sì tó dìde tí ò sí ìlú sánsan mọ́ ó ní kí n farabalẹ̀ ó ní kò síbi tí n ó dé ọlọ́kọ̀ wọn lè rí òun tí n ò ní máa rí lù ó ní mo dé Èkó mo dé Ìbàdàn mo dọ́yọ̀ mo dógbómọ̀ṣọ́ kí n sáàdà kan ó ló ń lu ọmọ ìlú fún mi bẹ́ẹ̀ náà ló sì rí. ó sì rí bẹ́ẹ̀. gẹ́gẹ́ bó ti lé bẹ́ẹ̀ ni mo dé Èkó yín nísìnyí ìyín rí lù mo dé Ìbàdàn mo dọ́yọ̀ ìyín rí lù ó wí bí ó sì rí bẹ́ẹ̀ àmọ́ lọ́dọ̀ tèmi o kí n mọ̀ ní wá náírà kí n gbọ́ pé ń ṣe kí n mọ́kadà ìgbòho wa ni. pẹ̀lú ògo Ọlọ́run lọ́dọ̀ tèmi o. pẹ̀lú ògo Ọlọ́run. ó yá ká mọ fẹ́lẹ̀ ká mọ fi ṣe lọ mo fẹ́ kẹ́ kọrin fún Jaigbade ẹ kọrin lórúkọ Jaigbade ẹ kọrin fún. ṣé mo ṣe kì í lẹ́ẹ̀kan. ẹ tún kọrin ẹ kọrin kẹ́ fi kí ẹ kọrin kẹ́ fi kí. wọ́n tiẹ̀ kí agọ́ lọ pẹ̀lú àrò dídá àlùkò lọ pẹ̀lú òṣùn kùnkùn. Alore TV Alore TV nílé nílé òkúre ẹ máa wò ó ètò tó kọ́ni lọ́gbọ́n ètò tó kọ́ni lóye ní gbogbo àgbáyé ẹ máa wò ó Alore ẹ máa wò ó ẹ máa wò ó.